So guys, lórí àwọn ọmọ tí wọ́n mú lọ sí ìlú arabu láti lọ fi wọ́n ṣe oríṣiríṣi àwọn iṣẹ́ tí ò dáa, a ti ṣe live stream lórí ẹ̀, and by the grace of God a padà come to the conclusion pé the awareness should start immediately. We have started creating awareness, and by the grace of God we were able to arrive at some suggestion táwọn èèyàn suggest lórí live stream yẹn pé ká try ká gbìyànjú, because àwọn tí kinní yìí dìídì yẹn affect gangan, they are not even on social media, wọn ò sí lórí cyberspace rárá, because àwọn ọmọ yẹn they are children that are less privileged. So a wá sọ fún wa yìí pé apart from pé tá a bá share àwọn videos tá à ń ṣe yìí, a tún suggest pé we can start creating the awareness from secondary schools. Àwa tá a bá ní oore ọ̀fẹ́ bóyá láti ní ọ̀rẹ́ tó jẹ́ principal of a school, tàbí táwa gan fúnra wa lè lọ ká lọ rí principal schools kán máa sọ fáwọn ọmọ yẹn lórí assembly láràárọ̀ pé ẹ má jẹ́ kí àwọn kankan ó tàn yín lọ. Tẹ́ bá kíyèsí àwọn girls yẹn, majority of them are teenagers. Bóyá àwọn ọmọ tán ṣe parí school start tán wò pé bóyá káwọn wáṣẹ́ ṣe, káwọn ó ṣe bóyá ọmọ ọ̀dọ̀, káwọn hustle láti ṣe bóyá jambu, tàbí ọmọ tán ṣe exam tán make ẹ̀ tán wò pé àwọn fẹ́ tún ṣe. Ṣé àwọn ọmọ míì wà tó yẹ pé ìwé wù wọ́n kà. Dẹ̀ ìgbà tá à ń ṣe live stream yẹn, mo rí téèyàn kan sọ sí comment section pé ẹjí kékeré ni, mo dẹ̀ caution ẹni yẹn immediately. Ẹni tán ní kó wá lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ tó dẹ̀ gbà láti ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, ìyẹn ò lójú kòkòrò sà. Bẹ́ẹ̀ ṣe rí ńgbà míì téèyàn bá lóore ọ̀fẹ́, tàbí bóyá èèyàn dáwọ́ léṣẹ́ kan ó wá work fún yàn, àbí bóyá Ọlọ́run kan bless hustle èèyàn náà, so yá kì í ṣe pé bóyá èèyàn yòókù ọmọ wọn sí bẹ́ẹ̀ yẹn gan kọ́ la fẹ́ sọ. So àwa ń sọ fún wa pé tá bá lè lọ sí àwọn schools, secondary school in particular, though mo kọ primary mọ bẹ àwọn èèyàn lórí live stream yẹn náà ní kí n yọ primary yẹn, àwọn yẹn wá exempted. Àwọn ọmọ secondary school tán wà in their puberty and adolescent stage, àwọn ọmọ yẹn náà sábà máa wà vulnerable, pé kí àwọn principals of schools kí wọ́n máa sound note of warning sí tí àwọn ọmọ láràárọ̀ lórí assembly pé ẹ má bọ́ rẹ̀ jáde, ẹ má bẹ̀ ní kankan travel. Fine, tọmọ bá ti jáde secondary school stage yẹn náà máa ń wọ outdoor stage. Àwọn míì lè ní oore ọ̀fẹ́ láti further education, àwọn míì sì lè má lórí ọ̀fẹ́. So wọ́n ní ká máa sọ fún wọn. Then wọ́n ní community kings, baales and chiefs, àwọn ìjòyè ìlú, àwọn tí wọ́n bá jẹ́ àwọn tí wọ́n súnmọ́ bí àwọn ìyálóde, àwọn ìyálọ́jà ìlú, kán máa tẹ̀ bá àwọn òbí létí. Àwọn ìjòyè ìlú, àwọn ni wọ́n súnmọ́ aráàlú jù. Ká sọ fún wọn, kán lè sọ fún àwọn òbí to pass it across pé àwọn ọmọ tán kó lọ ìlú arabu yìí, majority wọn, large percentage of them, owó nàbì náà kó wọn lọ ṣe, which is different from nǹkan tán promise wọn ní Naija pé wọ́n lọ rèé ṣe tí wọ́n bá débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan unfortunately gan kì í ṣe ìlú arabu náà dágbére. Míì US, UK, Canada náà ní kán lọ kán wá sọmọ ọ̀dọ̀. Unfortunately kò sí iṣẹ́ kankan tó lálùbáríkà tó lè yọjú tí ẹni tó ní tí ò ní fún ẹbí àbárà ilé rẹ̀. Ṣé nìyẹn ò lẹ́bí, ṣé ò lára alé? Torí wọ́n ti mọ̀ pé iṣẹ́ olórí burúkú ọmọ ọlọ́mọ ni wọ́n ránṣẹ́ dé tòrutòru. Òun ló fà á tí wọ́n fi ń pè yín wá ṣiṣẹ́. Tó bá jẹ́ṣẹ́ àlùbáríkà wọn ò ní rántí yín. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a sọ yẹn. Dẹ̀ wọ́n tún ní àwọn community kings, okay, churches and mosques most importantly. Wọ́n ní churches should teach culture and fair treatment instead of money all the time. Ṣé abẹ́yẹn wọ́n ní kí àwọn churches kí wọ́n máa wàásù culture, fair treatment, bá a ṣe lè ṣe dáadáa sọ́mọlàkejì wa, bá a ṣe lè treat ọmọlàkejì wa dáadáa, bá a ṣe lè fìfẹ́ hàn sọ́mọlàkejì. Gbogbo alárí fídíò kan ní ṣèdájí àárọ̀ yìí níbi tí woman kan àtàwọn kan tí wọ́n ti mú lady kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kẹ́gbà ààbò, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń nà. Lady yẹn tún ṣe bíi pẹ́ńdó ẹni tó dákú, wọ́n tún nà án lọ. Look at wickedness. Kí wàá ní ìtumọ̀ pàǹkìrún à ń lọ ṣọ́ọ̀ṣì nígbà tá a bá ní human feeling, tá a máa treat ọmọlàkejì wa. So wọ́n ní churches pé ẹ yé pariwo owó gbogbo ìgbà, preach love, ẹ wàásù ìfẹ́, ẹ wàásù bá a ṣe lè fìfẹ́ hàn sọ́mọlàkejì wa, bá a ṣe lè treat ọmọlàkejì wa dáadáa. Tá a bá tiẹ̀ ní ìrànlọ́wọ́ tá a lè ṣe fún yàn, ẹ má jà kún compound ìṣòro ọmọlàkejì. Gbogbo alásìmọ̀ wípé àwọn morals tá à ń sọ yìí ilé ìjọsìn lálẹ́ ti kọ́ jù.
Bíọ́lá wípé nǹkan tó jẹ́ center of sermon nílé ìjọsìn sìn owó bá ṣe dáwó bá ṣe donate bá ṣe sow seed òun ló pọ̀ jù. So people are trying hard to do all of this instead of treating people well and showing love to their fellow human being. So bẹ́ẹ̀ náà energy tá a fi ń preach owó yẹn tá a bá ń fi energy yẹn náà preach ìfẹ́ energy náà làwọn èèyàn ò fi gbà á tí wọ́n ó sì ṣe é. Then ìyẹn fún churches bẹ́ẹ̀ náà mosque wọ́n máa ń ní àwọn gathering ẹni táwọn muslim friends wa bá ń ṣe gathering ìjọ friday yẹn then àwọn àsálátù àwọn tó máa ń lọ group yẹn wọ́n ní ká máa níbi tá a bá ti lóore ọ̀fẹ́ àti address audience wọ́n ní ká máa emphasize more on fair treatment and love for fellow human beings. Then wọ́n ní local political offices in our local area and political meeting àpótí ọmọ rẹ̀ pàdé olóṣèlú irú èmi báyìí èmi fi bẹ́ẹ̀ ṣèlú dóò mo ní pátì tèmi tí wọ́n máa ń dìbò fún bẹ́ẹ̀ èmi fi bẹ́ẹ̀ wà too involve in politics. So wọ́n láwa tá a máa ń lọ pàdé olóṣèlú ibi tá a bá ti lóore ọ̀fẹ́ àti address gathering and audience wọ́n ní ká máa sọ fún wọn. Then ti churches and mosques yẹn náà apart from pé ká preach love ká tún ṣe kí ni ká tún máa tẹ̀ mọ́ àwọn òbí àtàlágbàtọ́ létí ẹ má fọmọ lọ́sìn ẹ má fọmọ sọ̀kò òbí mi kò fẹ́ gbọ́ bùkátà lórí ọmọ ó kàn joyè abímọmọ wò ni yóò mọ wá wẹ́ni tí ó tọ́jú ọmọ ṣé ẹni tí ó tọ́jú ọmọ rẹ tí ó mọ fọmọ rẹ lóúnjẹ ṣé yóò mọ ṣe lọ́fẹ̀ẹ́ iṣẹ́ tí ó gbé fọmọ yóò jó oúnjẹ tí ń fọmọ lọ yàtọ̀ fún pé ká preach love yẹn ká tún ṣe kí ni ká tún tẹ̀ mọ́ wọn létí pé ẹ má fọmọ yín lẹ̀ bó bá sì kúrọ́ lẹ̀ fi mu gàrí ẹ má fi kúrọ́ mu gàrí tí Ọlọ́run ó fi ṣàánú ayé yín kò sí anybody tó fẹ́ help ẹnì kankan I'm telling you kódà tẹjọ́ ń kírun tẹjọ́ ń hallelujah ṣọ́ọ̀ṣì tẹjọ́ ń kírun tẹjọ́ ń lọ ṣọ́ọ̀ṣì tí wọ́n bá rí bí ayé ẹ̀ ti asunwọ̀n wọ́n lọ rèé ṣàtakò ni live and direct kò sẹ́ni kankan tó nífẹ̀ẹ́ anybody lẹ́yìn Ọlọ́run nìkan torí ẹ̀ la ṣe ń sọ pé ẹ máa wàásù ìfẹ́ sọnù kí láǹfààní pé ìyẹn resource ju bíbélì lọ tí wàánú rẹ̀ sì burú jáì sọmọlàkejì. tẹ́ ẹ bá kíyèsí gbogbo wọn tí wọ́n ń lu ọmọ ńlá lùbọ́lẹ̀ lórí fídíò yẹn ẹ rí i pé gbogbo wọn náà dress religious they were all religiously dressed and look at the way they treat their fellow human being. ṣé ẹni para wa là ń tàn ẹlòmíì náà gbé bíbélì àárẹ̀ ṣọ́ọ̀ṣì ìwà orí burúkú ìwà òfò ni ọmọ ìgbénu rẹ̀ wọ́n ní ìkórira tàǹpẹ́pẹ́ tamọ́tíyé àkékè ejò gbogbo àwọn ẹranko tí ń ṣòro ló gbénu ẹlòmíì iwájú ni wọ́n sì máa jókòó sínú ṣọ́ọ̀ṣì. Please all these things we are only religious we are not spiritual. So please ẹ já mọ́ tẹ̀mọ́ òbí létí tá a bá rí ẹnìkan tó bímọ tá a wá rọ́mọ rẹ̀ lágbájá ńkọ́ tàmọ̀dọ̀ ńkọ́ ó ti lọ lọlùdé ibo ló lọlùdé lọ ẹ yé fọmọ sọ̀kò kiri lẹ́lẹ̀ ibi tá a máa yín wá ìyànà fi ń jẹ wọ́n bẹ̀ ẹ máa tẹ̀mọ́ èèyàn létí nínú ṣọ́ọ̀ṣì nínú mọ́ṣáláṣí. Then local political offices pàdé àwọn olóṣèlú political meetings the NYSC camp wọ́n need to teach in their various PPA orí live stream mi láti gather àwọn points yìí o live stream yẹn tí ò bá running to 3 hours ṣóyé wa báyìí ibẹ̀ ni bàbá yẹn ti fún wa láwọn point àtàwọn all other people tá a gbé orí live stream yẹn my fans and friends in the diaspora ṣóyé wa wọ́n ní NYSC camp yàtọ̀ fún pé yóò wúlò fún kọ́pà láti mọ́ tẹ̀lé ẹnìkankan lọ ìlú àràbù tó bá parí ìsìn rúùlù yóò tún wúlò fún láti kọ́ àwọn ọmọ ní PPA rẹ̀ pé so ẹ̀mọ̀ pé NYSC camp is a gathering of plenty people àwa tá a bá ti ní orí ọ̀fẹ́ bóyá a jẹ́ women leader bóyá a jẹ́ women coordinator tàbí tá a tọ́lọ̀ nǹkan fún wa ní grace wẹ́ pé a ní orí ọ̀fẹ́ láti speak to audience tí ń tẹ̀yàn 3 4 5 ẹjọ́ ẹjẹ́ a máa sọ fún wọn ẹ má mú ọmọ travel ẹ má jẹ́ kẹ́nìkankan ní òun fẹ́ kọ́ ọmọ yín travel lọ ṣiṣẹ́ kò ṣiṣẹ́ large percentage ọ̀pọ̀lọpọ̀ wọn zina náà ń fi wọ́n ṣe owó nàbí wọ́n sì fìyà jẹ wọ́n gbọ́dọ̀ fìyà jẹ ẹranko gan bẹ́ẹ̀ yẹn Ọlọ́run gbọ́ the NYSC camp to teach in their various PPA pé táwọn kọ́pà yẹn bá ti ń dé various PPA wọn kàn máa sọ fún àwọn students kàn máa sọ fún àwọn ọmọ ẹ mọ̀ bọ́ rẹ̀ lóde ẹ mọ̀ bọ́ rẹ̀ travel ẹ mọ̀ jẹ́ kẹ́nìkankan dé kọ́ lè ní agent wọ́n ń wá àyàn kan ní Iraq níranù ló máa nù ní Libya ìyà náà fi ń jà àwọn tó wà ní captivity wọn báyìí kọ́ lọ́n kó set wọn free ni wọ́n ní principal of school assembly àti ṣe yẹn they are higher institution lecturers àwa tá a bá ní àwọn lecturers wọ́n lè máa sọ probably towards the conclusion of their lecture is moral tá à ń kọ́ àwọn ọmọ láti tọ́mọ sọ́nà please
ẹ̀yin tẹ́ bá ní oore ọ̀fẹ́ bóyá ẹ ń ṣiṣẹ́ tíṣà àbẹ́ ń ṣiṣẹ́ tó ní í ṣe pẹ̀lú pé kẹ́ educate. Then wọ́n ní it should be part of student final year project. Ẹlòmíì lè ṣe project nípa rẹ̀ human trafficking. Tó bá ní oore ọ̀fẹ́ àti ṣe research nípa ẹ̀, kí ni nǹkan tó ń fà á táwọn èèyàn fi ń lọ síbẹ̀ yẹn, kí ni ìtàn sọ fún wọn kan tó gbé wọn travel. Then báwo ni government ṣe lè bring all those people to book àwọn agents tó ń kó àwọn èèyàn lọ yẹn. Then wọ́n ní PTA meeting in schools. Èmi mo tiẹ̀ fi last point yẹn kún lánàá yẹn. PTA meeting, ìpàdé òbí àti olùkọ́ tán máa ń ṣe wọn tán bá ti pè wọ́n jọ, kíyẹn náà máa wà lára àwọn pọ́ìntì tí wọ́n máa sọ fáwọn òbí. Ẹ jọ̀ọ́ ẹ má mú àwọn ọmọ, ẹ má jẹ́ kẹ́ni kankan kó àwọn ọmọ yín lọ sí ìlú kan US, UK, Canada ni wọ́n máa purọ́ fún wọn pọ́n mú wọn lọ. Sincerely, ibi tí wọ́n máa ń dágbére fún wọn pọ́n ń lọ nu. Ibi tí wọ́n máa ń dágbére fún wọn nu. Nígbà tí wọ́n bá kó ọmọ nǹkan ni wọ́n kó wọn gba ọ̀nà Kánò. Wọ́n bá ti kó wọn gba ọ̀nà Kánò báyìí, wọ́n ti rí wọn kọjá lọ sí ìlú Arabu nìyẹn. Wọ́n wà lọ́mọ fìyà jẹ ọmọ tó ṣe pé òbí gan orí kò ní í dá mọ̀ pé ṣé lágbájá náà rí àbí támọ̀dò. Ẹjọ́ nítorí Ọlọ́run ẹja máa spread ẹ̀ káàkiri. Àwa tá a sì ń wo fídíò yìí náà tá a ní audience, let us say it to our audience. Then gbogbo àwa tá a ní page pátápátá, gbogbo àwa tá a ní oore ọ̀fẹ́ àti ní page, our content creators, then ẹ̀yin tẹ́ jẹ́ bloggers, presenters, bí ṣe 1 minute péré là ń lò nínú bí ṣe 1 minute la lè borrow ní tabawan studio. Mo understand the fact pé àwọn tó ń jẹ́ presenters àbí radio presenters yẹn wọ́n máa ń ra time ni, bẹ́ẹ̀ a lè lo 1 minute yẹn fún sacrifice just to save people. Please ẹ má ti ẹ̀rọ rárá. Don't even imagine it. Ẹ má ti ẹ̀ imagine percentage àwọn tó ń ríṣẹ́ gidi ṣe ń bẹ̀ bóyá náà tó 2%. Any case tó bá sì ti ń jẹ́ tó ń fún wa ní 1 out of 10, 1 out of 100, 2 out of 50. We generalize. Àwọn exceptional people no ríṣẹ́ alálùbáríkà ṣe. They are exceptional, very few. So a lè report to few cases, majority náà máa report. Please share this video. Gbogbo ẹ̀yin tí ẹ sì ń kó àwọn ọmọ láti lọ ṣe human trafficking yẹn, ẹ̀yin náà bímọ. Kò sí ni béèyàn bá wu ìwà tí òjò ọmọ náà gún, kó jẹ́ rere kó jẹ́ aburú yóò kẹsàn rẹ̀. A nílò káṣẹ̀ mọ́ sọ̀rọ̀ nípa yẹn because kò sẹ́ni kan tó lágbára lórí karma is very real. So a nídìí yẹn. What we need is to send this note of warning to parents, guardians and even children. And I'm very sure ẹni tó bá lóore ọ̀fẹ́ àti ní Android phone, mi feel pé ó lè fẹ́ fall victim of irú àwọn èèyàn yẹn. Àwọn tí wọn ò róúnjẹ jẹ ni, probably they might not even be on cyberspace. That's why we are saying àwa tá a bá láǹfààní, tá a lóore ọ̀fẹ́, tá a rí fídíò yìí, ẹ jẹ́ á share ẹ̀. Tá a bá lọ́rẹ̀ẹ́ tó jẹ́ principal, tá a lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pastor, tá a lọ́rẹ̀ẹ́ tó jẹ́ lecturer, tá a lọ́rẹ̀ẹ́ tó jẹ́ bóyá adarí àwọn olóṣèlú, bóyá political leader kan tó ṣáà lóore ọ̀fẹ́ àti address àwọn audience. Let us share this video to them so that they can say it even to students on the assembly ground, especially the SS classes, àwọn senior students yẹn. We don't follow anybody. Ẹ má tẹ̀lé ẹnìkankan lọ ìlú kan. Ẹ má jẹ́ kẹ́nìkan gbé yín travel kúrò lábẹ́ àkàtà àwọn òbí. I understand the fact pé àwọn òbí míì ti fail in their obligation. This video is not for them. Àwọn òbí abímọmọ wò ọ̀tọ̀ ní fídíò tiwọn. But this very very one, please, ẹ má fọmọ lọ́sìn káàkiri. Ẹ má fọmọ lọ́sìn kiri. Ẹ má jẹ́ kí ọmọ yín yóò wá ìṣòro tó fẹ́ escape yẹn á wá lọ jẹ́ from fry pan to fire. Please, it shall be well with us. Lágbára Ọlọ́run ó ṣàánú fún wa, orílẹ̀-èdè wa Ọlọ́run á jẹ́ kó dáa, Ọlọ́run á kó sáwọn adarí wa nínú. Torí èmi kàn máa ń wò ní wípé mo fẹ́ lè rò pé bóyá nǹkan kan tó ń wà tọ́lọ́run tó fẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà mọ̀. Ó fẹ́ mọ̀ sí tí Ọlọ́run ò tí ì fi jíǹkì wa lórílẹ̀-èdè yìí. Tí ìbá ṣe pé ìwà ara wa síra wa, tẹ́ bá rí gbogbo àwọn tó ń hùwà burúkú sáwọn ọmọ yìí, they are all Nigerians. Débi wípé lady tó narrate ọ̀dí ilẹ̀ ó tún wá sọ wípé àwọn aráàlú yẹn gan wọ́n lọ́wọ́ síṣẹ́ yẹn, wọ́n lọ́wọ́ sí human trafficking business yẹn. Bẹ́ẹ̀ àwọn èèyàn wa tí wọ́n ti gbà bọ́dẹ̀ tó ti yá báyìí sìn, àwọn èèyàn wa àwọn Nigerian women tí wọ́n gbà bọ́dẹ̀ fún àwọn ọmọ lọ́hùn yẹn, àwọn gangan ni perpetrator of the evil.
kódà lady yẹn sọ débi pé tó bá jẹ́ pé òun gbọ́ èdè wọn ni òun ò bá tètè escape kúrò ń bẹ̀, òun ò bá bá àwọn people yẹn sọ̀rọ̀, but the moment tóun sọ pé òun ò ṣe ni wọ́n sọ fáwọn people yẹn pé òun ní mental problem ni pé káwọn yẹn máa listen sí nǹkan tóun sọ pátá òun ní mental problem. n tójú ẹ̀rí ò ṣe máa fi ẹnu ròyìn. ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run nìkan ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share, ẹ bá wa tagables gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní page. ṣé ẹ rí fine, we understand what it takes to build a page, but nígbà míì this is one of the reasons ararú àwọn àkókò yìí ìlọ́lọ́run ṣe máa ń fúnyàn láwọn nǹkan míì wà tọ́lọ́run ó fún yàn gan téèyàn gan lè mọ̀ ìwúlò rẹ̀, ṣùgbọ́n nígbà tí ó bá dé ó lè jẹ́ nítorí àkókò yìí. We are saving somebody, we are saving some set of people right now. ẹ wo gba ti Esther ń gbà yẹn tí Mordecai sọ fún un, ó ní ta ló mọ̀ gan bóyá nítorí irú àkókò yìí ìlọ́lọ́run ṣe jẹ́ kó wà ní ààfin. Even kó sí èèyàn 5,000 péré lọ ní lórí page ẹ, kó ṣe 10,000 follower lọ ní, tó bá sì ṣe pọ̀ ní big platform tó 100,000 200,000 400 like us, please share this. We are saving people. You could be saving just one singular person. Bossy, we can even save thousands, millions, uncountable people from this pain. Gbogbo ẹ̀yin òbí ẹ yé fọmọ lọ́sìn, kò sẹ́ni kankan tó máa tọ́jú ọmọ lọ́mọ o. Má jẹ́ ntàn yín jẹ. Kò sí ẹni náà tó àtọ́jú ọmọ lọ́mọ bí ọlọ́mọ. Kò sì sí ntọ́jú àwọn ọmọ ọ̀dọ́ ń rí lásán gan. Ká má ti sọ àwọn tó lọ kó ṣe owó nàbì. Ní láti you cannot even tẹ́ lè wò lè gbọ́, kò ṣeé gbọ́ sétí. Àwọn míì wà tó ń gbé ṣú mi. Unfortunately obìnrin tún wà láàrin àwọn agent yẹn. Èmi believe pé obìnrin yẹ kó ní soft heart ní now. Obìnrin supposed to be soft hearted, but unfortunately the reverse is the case. Lágbára Ọlọ́run gbogbo àwọn tó wà ní captivity Ọlọ́run á tú wọn sílẹ̀. Àwọn tí wọ́n ń tàn lọ́wọ́lọ́wọ́ báyìí Ọlọ́run ò ní jẹ́ kí ẹ̀tàn yẹn kó ṣiṣẹ́ nínú ayé wọn. Àwọn tí wọ́n ń gbèrò láti lọ Ọlọ́run ò ní jẹ́ kí èrò yẹn come to pass. God will help them. And àwọn tó ń tiẹ̀ ronú láti lọ Ọlọ́run ò ní jẹ́ wọn orí tí wọ́n fi ronú láti lọ ìlú àràbù. Ọlọ́run ò ní jẹ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gbogbo apáta yányán lájọ rí. Unfortunately, people will not blame the evil perpetrators, they will blame the victims. That is another problem tá à ń face. Tẹ́nìtì bá ṣẹlẹ̀ sọ́tẹ̀ ẹnìkan sìn, wọ́n lè ní ibo ló lọ, kí ló wá lọ. Àwọn tán ṣaburú yẹn bú wọn torí ẹ̀ lẹ́ṣẹ̀ embolden wọn tẹ́ ń create an enabling environment for them to continue. Nítorí wípé àwọn tán ṣe bí sí victim wọn lẹ̀ ń bú bú ẹni tó ṣaburú gan. This is the society tá à ń gbé. Ẹjọ́ orí wa ò ní gbàbọ̀dé, ọmọ wa ò ní bọ́ sọ́wọ́ àwọn ẹni ibi. Àwa náà ọwọ́ ibi ò ní tẹ̀ wá. Please, let us spread this. Let us make this awareness. Let us spread it. Let it. In fact, let it go viral. Ó wá lè dọ̀la kẹ́ ẹ má share post mi mọ́ o. You know it's not about me. Èmi ẹ bẹ̀bẹ̀ share post because mo mọ àwọn tèmi náà mọ̀ mí. But all the same, this is for the whole world. This is for humanity. Thank you so much. Ẹ ṣé gan.